kóyè gbogbo wa kóyè kedere kedere kóyè gbogbo wa kóyè kedere lẹ́ni tó kù lẹ́yìn tí òní délé bá mi ò kóyè gbogbo wa kóyè kedere. Lálẹ́ erebe lálẹ́ erebe lálẹ́ ilé bá mi dùn àríbẹ̀ lọ́fọ́gbọ́n jọ̀gbọ́n o lálẹ́ erebe lálẹ́ ilé bá mi dùn àríbẹ̀ lọ́fọ́gbọ́n jọ̀gbọ́n o lálẹ́ erebe. Ìjíǹjí tí mo jí mo kí olúdá afẹ́fẹ́ rere tí ń fẹ́ kangi oko lára. Ẹ̀mí mi fò fẹ̀rẹ̀ ó dilé adániwáyé tó dá ẹranko sínú igbó ní ẹja sínú ibú ọ̀pọ̀lọ́ síbi tó tutù níníní eku sínú hò ewúrẹ́ tó létí lápá olóńgìní tí ń yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ àti ọmọ ẹ̀dá èèyàn pátá tí ń gbé lórí ilẹ̀ èèpẹ̀. Èmi ṣe kábíyèsí fọ́ba títẹ́ rẹ̀ kì í ṣí ebi kì í ṣẹgbẹ́ ayọ̀ ooru kì í ṣẹgbẹ́ ẹkú wọ́n jìnnà síra wọn tó pọ̀ ẹni kúkúrú mẹgbẹ́ rẹ̀ ó mọ ẹgbẹ́ ẹni tóun tó àfìyín gan mọ gbogbo àwọn tí wọ́n jìyọ jẹ́ òòṣà ọ̀nà tó pọ̀ gbọ̀nràn ni orúkọ rere fi jura wọn lọ kódà ó ju wúrà òun fàdákà lọ gan. Ẹ wò ó ẹni tó bá létí inú kó yá mi láì ní dònà pẹnu èrò ti pọ̀ lọ bìbà lójúde bàbá ó ti ya ẹ jẹ́ ká lọ. Ẹ kúlé o bàbá ẹ kúlé o bàbá ẹ má káàbọ̀ ẹ dẹ̀ kú dédé àsìkò yìí o bàbá ṣé dáadáa la bá yín ṣé ara mọ́kun ẹ wò bí lólógójì o ara mi lé ẹ̀yin èèyàn mi ó bàbá ẹni tó bá létí inú yín kó yá mi nítorí wípé etí inú lejò ń lò ẹ̀tẹ̀ tí bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ jẹ́ ká jọ jẹ gbádùn ọ̀rọ̀ ìmọ̀ràn tí ń bẹ ńlẹ̀ yìí. Orúkọ rere ni tó sàn ju ohun gbogbo mèremère olówó iyebíye lọ kódà kì í ṣẹgbẹ́ wúrà òun fàdákà. Ìyẹn orúkọ rere náà bẹ́ẹ̀ ni ẹni tó ní orúkọ rere ló ní ń tó gbòógì ń tó dáa tó fi ilẹ̀ fọmọ tó bí. Bẹ́ẹ̀ ni ọmọ ìsinyìí àti ọmọ ìrandíran wọn a máa gbórúkọ rere náà lọ. Wọn á ní bàbá wọn ló ṣe yìí bàbá wọn ló ṣọ̀hún bàbá wọn ló ṣe bí ní ti dáadáa. Ó ràn mí lọ́wọ́ nígbà tí mo wà láyé èèyàn nù kọ́lọ́hun jẹ́ ká nígbà rere nílé ayé wa kí ọlọ́jọ́ tó dé ńlá ṣe ní ká tọ́jú orúkọ wa ọdún gbọ́ ọdún lọ tó bá dóhun tán ọ̀pọ̀ ló ti fi orúkọ burúkú rẹ̀ bà ohun gbogbo tí ọmọ ń ṣe jẹ́. Àwọn èèyàn kì í bá ẹni tó bá ní orúkọ búburú ní àjọṣepọ̀ kankan bó ti wulẹ̀ ó mọ́. Ìyẹn ní ilẹ̀ Yorùbá bó bá débi ipò kan gàgàrà wọ́n á ní ọmọ ta ni
ṣọmọ lágbájá ni àbí tàmẹ̀dò. Wọ́n fẹ́ mọrú ilé tó ti wá, wọ́n fẹ́ mọrú èèyàn tí òbí rẹ̀ jẹ́ kí wọ́n tó gbà á síṣẹ́ tàbí fún un nípò náà. Ṣé ẹ wá rí wípé ó yẹ ká tọ́jú orúkọ wa? Láṣẹ ní wípé ká má ṣe ohunkóhun tí ó kó àbùkù bá orúkọ wa, yálà nílé, lóko ni àbí lẹ́yìn odi. Yorùbá bọ̀ wọ́n ní mọ̀rúfẹ́ ọmọ ẹni tí wọ́n ń ṣe. Òun láṣẹ ní wípé ká máa ṣọ́ ìwà wò láwùjọ wa. Bàbá, báwo la ti lè ṣe dáàbò bo orúkọ wa? Ọmọ mi, ṣebí mo ti fìgbà kan kéde pé ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn, tí mo ti sọ nípa ọmọlú ìwà bí ọmọ tí a fi olú ìwà bí. Èyí ni láti lè tún ìwà ara ẹni ṣe ní tòbínúbí. Ẹ wò ó, sinmi títí àwo sinmi títí, sinmi jìnnà àwo sinmi jìnnà. Ó lè sinmi tó bá mi délé orosùn tọ́wọ́n nífà. Ó dàárọ̀ ẹ kílé o. Erebe lálẹ́, lálẹ́ erebe, erebe lálẹ́. Ilé bá mi dùn, àríbẹ̀ lọ́kọ́ gbọ́dọ̀ gbọ́ o. Lálẹ́ erebe, erebe lálẹ́. Ilé bá mi dùn, àríbẹ̀ lọ́kọ́ gbọ́dọ̀ gbọ́ o. Lálẹ́ erebe, erebe lálẹ́.